Iskilu Olokada, Iskilu kan bá dore kan ni o. Ẹ wò láti mọ̀ nígbà tí apá kejì sinimá yìí bá jáde, ẹ tẹ subscribe button tó wà lábẹ́ fídíò yìí nítorí bó bá ṣe ń jáde náà la máa mú wá fún yín. Àwọn òṣèré tó kópa nínú eléyìí ni Olaiya Sanyeri, Zainab Bakare, Olaiya Igwe, Segun Ogungbe, Basira Abere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iskilu jẹ́ ọlọ́kadà. Pẹ̀lú ọ̀kadà tí ó ń ṣe yìí, gbogbo ìgbìyànjú rẹ̀ láti jẹ́ ọmọkùnrin kí òun náà kí ó lè rí owó mú délé. Pàbó ló ń já sí. Eléyìí ló mú Iskilu fi 1 tí ó sì gba oko aláwo lọ. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí Iskilu gbé yìí kò mọ̀ bóyá yóò yí ìgbésí ayé rẹ̀ padà ni tàbí yóò tún ba gbogbo eléyìí tí ó ti ṣe àkójọ rẹ̀ tẹ́lẹ̀ yóò tún wá bà á jẹ́. Ìpàdé di inú apá kejì tí ẹ ó ti máa mọ gbogbo bí ó ṣe ṣẹlẹ̀ sí Iskilu, ohun tí ó padà gbẹ̀yìn rẹ̀ lórí ìgbésẹ̀ tí ó gbé. Kò ní jù báyìí lọ. Ìpàdé di inú apá kejì. Ó dìgbà.